Assalamu alaikum. Adọ́pẹ́ fún Ọlọ́run Ọba. Bẹ́ẹ̀ ni atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Muhammadu sallallahu alayhi wa sallam. Ẹnìkan ní kí n bá wọn tún rìpọ́ọ̀tì nípa ikọ̀ Ashima léyìí tí bẹ́ẹ̀ ni Hassan Dr. Mashar kọ́lọ́ba kọjá káyé dókítà pẹ́. Dókítà ní ẹni tó bá ní ikọ̀ Ashima wọ́n ní ká lọ wá ewé ẹ̀mílẹ̀ tí mo ti sọ fún yín jẹ́ta ewé ẹ̀mílẹ̀ wọ́n ní ká ṣe dáadáa tó ní ikọ̀ Ashima kọ́ ọmọ short cup láàárọ̀ àti alẹ́ àkọ́kọ́ ní ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ wọ́n ní ká lọ wá maize oil, ginger oil, clove oil, abatu sada oil, àwọn oil mẹ́rin yẹn wọ́n ní ká mìsì papọ̀ ní tó ní ikọ̀ Ashima bákan náà kọ́ ọmọ lo spoon kan láàárọ̀ lọ́sàn-án lálẹ́ mẹ́tọ́lọ́mbà fẹ́ mọ́ ní yọ̀ọ̀lọ́ tí ó ti gbádùn kò jù báwọn lè bá a ṣe. Assalamu alaikum.